ẹ kú sẹ́ o. ẹ ṣe sà. irú oúnjẹ wo ló wà. fùfú wà ráìsì ẹ̀wà àti búrẹ́dì. ẹ fá fùfú mẹ́rin. ẹran mélòó. ẹja jẹ yóò jẹ méjì wọ́n jẹ. láyé àjẹ kọ̀ọ̀kan àtàbọ̀. bó lọ sí wọn ṣe bí olórí ibú báyìí. àní kọ̀ọ̀kan àtàbọ̀ lájẹ. ó dáa tó bá ti sọ bẹ́ẹ̀ ń gbà mí. ẹ fá ní fùfú mẹ́rin. ẹran mélòó. ẹran tírì ẹran mẹ́ta. ẹran mẹ́ta. ṣé tírì ni wọ́n fẹ́ tírì náà mẹ́ta. mẹ́ta ni tírì. ẹ máa mú. kẹ wá kó a ní ewédú sí i tó yọ àbúrò ọbẹ̀ wo lẹ́ni. ewédú wà ẹ̀fọ́ àtọwọ̀ sí. ẹ̀gúsí ń dá o ẹ̀gúsí ń dá. yóò dà fún ikọ̀ níyẹn gbẹ̀ngbọ̀rọ̀ yóò dà fún ikọ̀ níyẹn ayé yìí ò wà ní ìbàjẹ́ ọjà yóò wà mọ́ ya ẹ̀gúsí tẹ̀sán fún wa ẹ fún wa. ẹ fa alẹ́ ẹ̀gúsí ẹ̀gúsí jà lójókòó wọn àdébà àdémọ̀ tó tó. ẹ máa lọ ẹ lọ jòkó tọ́wọ́ gbé fún mi. ẹ ṣeun. wọ́n yóò kọ́ bẹ̀ wọ́n. ẹ gbọ́ bẹ̀ fún ọkẹ́ fún wọn lómi. ọbẹ̀ dá. a ti ń bọ̀ ọbẹ̀ ni. látàárọ̀ ẹ̀ fọmọ ọ̀dọ́ dé. tí máa ti kúrò nílé ilé tó wà báyìí ṣáà ní sùúrù tí máa ti kúrò nílé màá pè ẹ́ ilé òjò tè tó ti gbọ́ kó tó wà máa pè àní ilé ni mo wà ilé ọ̀dà àjọ máa pè ọ́ ẹ parọ́ ilé rẹ̀ wà bí lóúnjẹ. ẹgbẹ́ kí ló kàn yín bẹ̀ orí pé ebi ti pàwọ́ èdè ṣé kìí pèsè àgbà ọ̀dẹ̀ náà kìí pèsè àgbà ìwọ làmù. ìlú mi lè o lè ní wọn náà. o lè dín yín olùdẹ wa. ọ̀rẹ́ wọn dà pọ̀. àbí sùsù láàmù. àbí túká. a kàn wá jẹ lọ́la. bá a ti ń jẹ́ káwọn èèyàn mọ̀ èmi náà ṣe àdábà. ṣe kájẹ ní ìtàn ìdàgbà náà. láyé tó ń dàbẹ̀ yìí kan lẹ̀. má fẹ́ ọ̀rẹ́ rẹ̀ oníwó mọ̀ àwa ya wèrè gan. ẹni bá yà pàdé tó ṣe ní kọ́sọ́mà ọ̀jọ́ ìyẹn ló wa gbogbo ìgbà tiẹ̀. orí mi wá wú ó sọ pé gbèsè jẹ orílẹ̀-èdè náà fi yẹ ẹ ṣe ń lọ mi lọ́fun pọ̀. ṣé àwọn ará balẹ̀ ṣe wèrè ṣé kébínú fúfú ni àbí bínú ọ̀bẹ ní bínú kan ní tu tó ti yá fisinu ọbẹ̀ fisinu ọbẹ̀. ẹ̀dí ojú wèrè lè ẹ̀fọ́ náà tán wèrè kẹta wèrè. ẹ̀gbọ́n ẹsẹ̀ àmúhà tẹ́lẹ̀mà ẹ̀gbọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ̀ lówó tó jábọ̀ orí yín burú. lọ́kọ̀ tí wọ́n jẹ yín. kọ́lá ìdílé ní ẹ wá wò kan ẹ wá wò. ìdílé ẹ wá wò. ẹ̀dọ́ ni mo wò rárá ilé ẹ̀kọ́. ele mọ́mu. mo ní kọ́ ọ̀nà fi jẹ. yọ̀wọ̀ jẹ. bọ́lá. àwọn jẹ. àwọn máa kú wa náà. ẹ fẹ́ pa wá. kí ló ṣẹlẹ̀ o. mo ti ń bọ̀. ẹ máa bọ̀. àwọn máa kú wa. èmi ni mo gbóúnjẹ. ó bá ṣe pé báwo èèyàn ṣe ń ṣe yìí. bá ṣe ṣe lọ́sẹ̀ lánú bàríkà. lọ́sẹ̀ máa ṣe lọ. ẹ wò kí ló wà. ẹ̀wọ̀n ní ayé. ẹ mọ bínú. ẹ lọ pọ̀ ká yín wá. ẹ̀rẹ̀ ńláwọ̀ ẹ mọ bínú. ọ̀gá yín náà. ẹ mọ tẹmọ ẹ já sí ra ẹyin mo bọ ẹ mọ wá bí ẹ bí dojú ẹ mọ sí dáadáa. kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. ẹ ṣe dáadáa ń jọ mi ẹ mọ bínú. ẹ ṣe máa fi kí ló dà. ẹ jà sí jẹ́. ẹ já pàwọn èèyàn tó bá ti pé kò lọ́wọ́ ẹ̀ wọ́. farabalẹ̀ ẹ já pàwọn èèyàn kan bá wà dáa tó bá ṣe ń pẹ́ lóòótọ́ tí o bá ti yé àwọn èèyàn yóò yé wọn ìdówó ẹyọ ń ṣe nínú oúnjẹ tí a àwọn bá tó ogówó ọdún tó bá lò tẹ́lẹ̀ ẹjọ́ afẹ́ máa lò wá. farabalẹ̀ ẹni ká máa wá lójoojúmọ́ tó bá ti jẹ́ pé ká máa wá lójoojúmọ́ ni ó dáa. àgbọ̀n rẹ̀ máa wà ní ti. bí aago méje la ti mọ wá bí bíbá ìlà fún wa nù. fúwé láà máa jẹ. fúwúyé fúfẹ́ bá ti fẹ́ nù ẹ sáà dá. kò sí wàhálà tẹ́ bá ti sọ bẹ́ẹ̀. àmọ́ sáré ẹ̀jẹ̀ abá sí i. abá sí ni wọn. ẹ̀jẹ̀ abá sí i. ògo wa náà tẹ́lẹ̀ ògùnfó
kò jẹ́ pé kò sí láàfẹ́ sí. ẹ̀yẹ náà lò báwa bá ti ẹ̀ máa lọ báwa bá ti jẹun tá a bá ti ń ṣe dáadáa. káwá lọ́la àbí. ẹ wá lọ́la. báwa bá wá ìwà lọ́la tẹ́lẹ̀ bá ìfún àlójẹ ẹ̀rí wà lọ́la. ẹ kú sẹ́ o. àbọ̀ yìí láì ṣáájú ká gbòòrò àwọn ají kan títí kì í bí ìrèrè. fún àná ọ̀sẹ̀ ọ̀sẹ̀ wọn jáde. ṣé ilé oníkùnkùn náà làwọn ènìyàn kò síbòmí náà ibẹ̀ lánàá. ó fún ti sómi o ilé oúnjẹ kan rè o kákọjá jẹun bẹ́ẹ̀ wò ní olú olúwa kọ pàǹtí àti mi wọ́n lè ní oúnjẹ ní ìlànà lọ bẹ̀. èmi ò lè jẹ fùfú mọ́ bó ṣe rẹ̀ sí kó lọ́ọ́ wà wà lọ́wọ́ mi. báwo ni so tèmi bá ti jù síbẹ̀ báyìí ẹ̀yin ó pariwo ní orí. Jollof rice. Jollof lager. Jollof lager. Jollof lager. ẹja sọ wọn yàtọ̀ àṣà ìyá. Jollof èlò. èlò lẹ́yìn ta. èlò lẹ́yìn ta. ọ̀dẹ̀ ni lásìkò kan. ẹ wà pọ̀ o kò sì ní jẹ̀bi. ẹ fa mẹ́rin. èlò lẹ́ran. mẹ́ta ni ẹ fún wa. ẹ fa mẹ́rin pẹ̀lú ẹran méjì. oúnjẹ báyé rẹ jẹun. ṣé mọ̀ pé ṣe pé ibi ìwọ̀n ẹ̀ dára mọ́. wọ́n jẹun. wọ́n ti mọ̀ ṣe ti ń gbọ́. alákùn eyín mi ò dé ẹ má fún mi lẹ́ran yíyí o. ẹ ní rí wàhálà. ẹ kú sẹ́. ẹ ṣeun. ẹ ṣeun. bí àtà lè lè fẹ́. bí àtà lè. ẹ bá ti mú bí ọ̀tá. ẹ ti mú bí ọ̀tá wa. ẹ tó ní ìlú náà ìyẹ̀bọ̀ fẹ́ jó náà ẹ máa bí léèrè pé ṣé wọ́n ní omi òkun ẹ bèrè omi òkun lọ́rẹ̀. ẹ dákun bí ọ̀tá jẹ́ ẹgbẹ́ fún wa lómi òkun ni. àwọn tí a lọ lómi òkun lé olóúnjẹ. báyìí lómi òkun ọ̀sán kọ́. wọ́n lẹ ní gan. èwo la ní. bí àwọn àtà ló wà. kílẹ̀ àti olóúnjẹ. kí ló ṣẹlẹ̀. kílẹ̀ fi sóúnjẹ yìí. ẹgbẹ́ máa lo kádàrá. má bẹ̀ mí lẹ́yìn tó ṣe. ògùn tí ò tí ì tó wá lò ẹ tún fẹ́ máa lò mọ́ ẹ pé. ogun wo wúlò láti tẹ̀lé yọkọ mẹ́ràn mi ná yọkọ mẹ́ràn mi ná. kí lélẹ̀. ọmọ ẹ̀ tún parọ́ mọ́ mi. kí mo fi parọ́ mọ́ ẹni mo ti lọ́kọ̀ ẹ̀jẹ̀ jẹ́ wà lórí dáadáa o. ìyá ọmọ ẹ̀ parọ́ mọ́ mi. kí lè. tàbí owó náà wọ́n wọ̀ ẹ̀ kí ló sọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn. ẹ dákun. kí ló sọ̀rọ̀ ẹ̀gbọ́n yẹn. òun ni ẹ mú dáadáa. mọ́mí èmi ni ọmọ yìí mo fẹ́ sọ nǹkan fún ẹni wa. ṣe é rí bọ̀dá yìí bá a ti ń jẹ lẹ́ẹ̀kan sóye yín ẹ jẹ́ wá lọ dákin lọ ṣàlàyé fún mò ń bọ̀. lọ́wọ́ sọ̀rọ̀ jẹ́ ọmọ méjèèjì. mo parọ́ àdúgbò ẹ̀gbà ní o ọmọ balẹ̀ jẹ mí dá o Àbí ẹ̀ mọ̀. mo parọ́ àdúgbò ẹ̀gbà ní ọmọ balẹ̀ jẹ mí dá o àdúgbò ẹ̀gbà ní o ọmọ balẹ̀ jẹ mí dá o. ó dà èló lówó ní wa ẹ̀dá sẹ́tù ẹ̀dá sẹ́tù ẹ̀dá sẹ́tù ẹ̀. àmì kí ló ṣẹlẹ̀ lọ yẹn. wọ́n jẹ́ wọn sọ wá bí. ẹ̀yà fẹ́ ta ni o. ẹ̀yin tún ni ayé yìí máa bàjẹ́ lónìí. ẹ̀dá ìwọ